baba mi to bi mi lo sejo ibi iranse olorun alaye ayodele simoni omoladeji oku odun isomo ajina fun eje wa go ato wa fowo po wa feri jobi pataki dole ayodele simoni ma sere ni so ni so ayodele simoni ma sere ni so ni so o ni wowo ti ma je won omo ni so. Happy birthday, daddy. Many more good years. Live long in sound earth, daddy. We love you.